Rashidi Ayọ̀túndé Ọlábòmí ẹ kú oríire. ṣe bọ́ni tó máa dẹ́dẹ́ o inú agogo dẹ ní tiwa ọrùn tí ó lè jìgbára ìlẹ̀kẹ̀ inú agogo dẹ náà ní tiwa kéwú pèmí ẹ máa gbọ́ mi lọ. alákànjí ọba wa Ìjẹ̀ṣà òṣèré nìyí ọmọ onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ìjẹ̀ṣà ọba wọn rí di ìṣáná ilé ẹrú ọwá tí múná ẹrọkọ ọmọ olóbì kan ọwọ́ wọn ti rí wọ́ ẹ̀yin lọ́mọ olóbì kan ọwọ́ wọn ti rí wọ́ ọmọ olóbì wọ́wọ́ tí rí wọ́ ọmọ olóbì kan òbí kan èyí tó bá fẹ́ tẹni a máa wọ̀ sọ́ọ̀dọ̀ ẹni èyí tí ò fẹ́ tẹni a máa wọ̀ sínú igbó kẹ́ranko wẹ́wẹ́ lérò mú jẹ ọmọ oníbò kan ìbò kan eléyìí tí bàbá yín ní kẹ́fì bomi tó ń bá kú ọmọ olóró kan òrò kan eléyìí tí bàbá yín ṣe lọ́gànjọ́ òru tí ẹni ń gúnyán odó tani ń gúnyán odó ò gbọ́dọ̀ ṣọwọ́ odó kóró bẹ́ẹ̀ ni lọ́gìlọ́gì ò gbọ́dọ̀ ṣọlá ògì wọn ṣàràṣàrà ọmọ tuntun jòjò lọ́kàn ò gbọ́dọ̀ sunkún amú.